nti o lo pa ibe be o ye ke wo nu mo la e sa ri gbogbo recordings won ati lagba olopa ba olopa na se yo giti iya o je lomi ti ekuni lagba olorun tori gbogbo e ti o ye won fi yaje ti en ba ti fi yaje yo je won aba kini o yi fun wa lekan si baba kin se kin ba da ruko lekan si deji aderemi olofa ina le mi je kini oro yanju yin fun awon osere theater yoruba lowo e ah ani ki awon na darapo ki gbogbo ojo kan ibe ko ko ni feju to yi egbe ni won ko report fun sugba ti kini adikeje keta won so me egbe wa a kan mara wa individually pe lagbaja idasi mi ta me do idase egbe o dasi kan sugba awon mo de oni owo la won de ba bola nle ni won won se wahale ni oje o si joju fun won obinrin kan ma so fun ru mi pe baba se be yin na bo obinrin to wa so mo yin won se be si nko ejo e bo le nbe e ri pe de ari fun opo gbolo yen gan lo mu mi wa pe mi njo mo ti bere ise yi Baba, ṣugbọn Mr. Latin to je are tampan. O ni baba ijesha o ni kin so mo igbe tampan. O so ninu video to fi sori Instagram e. Nigba to ro e koko sele. Kokoro, koro run lo gba wa lori egbe. Orun lo le mo ye wa. Kokoro. Ko le je mi ko pe ni so mo egbe. Egbe egbe ta lai yo dide. Koro mo pa mo egbe ni ni. Pe. Baba, to ba je president of Nigeria. Lo fa ni wa la re. O nje mi ko so mo egbe. Sílẹ̀ náà ìgbó tó ṣe lẹ́ẹ̀dì ló ṣèré sá ọba ipá ànfàní bẹ lára ò ní sọ pé ìsọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni àwọn náà ṣẹ̀ wá àwa ní alẹ́lẹ́rọ́ yọ́rọ́ jìnnà tó bá di ẹwì ni a kì í jà sí afẹ́ni afẹ́ni ẹ wò ń jọ̀hún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a tà tèmi báwọn àgbà lẹ́nu ẹ̀ wọ́n yìí fún àìróbìnrin mo lọ a ní tí wọ́n fi sọ yàn sọkùn ìláyà ṣe rí pé nira ni a ní bí ó ṣe di sọ́ọ̀dù torí pé tó bá wà ní stage ẹ̀ ní mọ̀ ń bọ̀ lọ owó bí a bá wá ní kóbìnrin kan kalẹ̀ wa ló lè ní wọn ń tẹ̀ náà gbọ́mọgbọ́mọ àwọn aṣẹ́wó àwa kúrò láṣẹ́wó a kúrò lọ́dọ̀kọ a kúrò lólè gbogbo obìnrin ń wá ìyá mi ń tó ọmọ wọn ó ti graduate wo tó tún mú wa ó dùnnú èèló là ń gbà èèló ni wọn gbà lọ ìyàbọ̀ tó dépò tó dé ṣé wọn ò dórí ni gbogbo ẹ̀ la mọ̀ àmọ́ ríra wa ṣùgbọ́n kò jẹ́ tuntun lójú wa ó ṣe àdógún èmi bẹ̀ ìyáre ń bọ̀ bẹ̀ ń bọ̀ igun ẹ̀ bẹ̀ ọláyà ọláyà àjàlá bẹ̀ o kí ni ẹ ẹ má bínú kálukú bẹ̀ o kò gbọ́ ló jẹ́ ká wù wá náà fẹ́ wá pé ntí bá gbà ò kí n sáré òpin torí pé mo wá wòrán ń kóòtù ọlọ́pàá lè bomi lẹ̀ ṣùgbọ́n tẹ́ wí ẹjọ́ tí mo dérò náà mo rò kí n fọ́ lẹ́ran mọ́ wo bí ìdájọ́ lọ mo fẹ́ wọ́n fọmọ́ ńlẹ̀ lónìí omi yíká bẹ́ẹ̀ni ó ní tiẹ̀ tí ọ̀dà o ọmọ tí ni èmi mọ̀ ṣùgbọ́n kọ̀ jalè kò ṣèṣekúṣe kò wàkíwà bí ìbáṣepọ̀ rọ̀ ńbẹ láàrin yàn omi ò ní tẹ̀lé yàn wọlé o àbí kí n mọ bẹ́ẹ̀ nìkan kan yín lọ́rọ̀ kì í sì pọ̀ yánú ilé ó ṣòro bẹ́ẹ̀ ṣòro kan rò pọ̀ ẹni o wọ́n plan fún ọlọ́run ó plan fáwọn náà òjì bá ń lọ. Ẹ ṣeun. Ọlọ́wà báyà. Bàbá sọ̀rọ̀. Ọlọ́wà báyà.